Hi everyone, welcome to my channel. Ẹjọ́ bá a sọ bí ṣe jẹ́ fáwọn tó ń wò yín o. Ẹ ṣé, orúkọ mi ni Àbíyè Omitogun tí gbogbo àwọn èèyàn máa ń pè mí ní alọ́kọ málàlẹ̀. Arìgbẹ̀dẹ̀bẹ̀ tẹ́gbẹ̀ ń dùn ẹgbẹ́ òdùn mi olóṣìàn ni mi fẹ́ kí èmi ni tẹni bẹ́gi lójú igi arúwé dandan. Ẹ ṣeun, ẹjọ́ ìlú wo lẹ ti wá sí ọdún Ọ̀ṣun tá à ń ṣe lónìí? Mo wá láti ìlú Èkó ní Máyà lẹ́wù olóyè, ibẹ̀ ni mo tẹ̀dó sí, ṣùgbọ́n mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn. Ẹ ṣeun, jẹ́ lè sọ fún wa nǹkan tí ó ń ṣẹlẹ̀ lónìí tó jẹ́ ọdún Ọ̀ṣun tá à ń ṣe, ṣẹ́ẹ̀dẹ̀ kí lè sọ nípa ọdún tá à ń ṣe lónìí? Ẹ ṣé bàbá mi ní wáyíǹtì lágbára Elédùmarè. Ṣé rí ọdún tá à ń ṣe ní èní yìí, ọdún tó káàkiri àgbáláyé ni. Ó wà ní ìlú òyìnbó, bẹ́ẹ̀ ló wà níbi aláwọ̀ dúdú. Ọdún Ọ̀ṣun ni à ń ṣe lénìí. Ọdọọdún ni a máa ń ṣe ọdún yìí tí gbogbo ìlú káàkiri sì mọ̀ wípé ọdún kan tó wà tó jẹ́ ọdún gbòógì ní ilẹ̀ Yorùbá tó jẹ́ ọdún alárinrin ni. Ẹ ṣeun, ẹ jọ̀ọ́ òrìṣà wo ni ẹ̀yin gbé lọ́wọ́ tẹ́ ń ṣe mà? Ọ̀rọ̀ gidi lẹ béèrè. Ìyá Ọlọ́ṣun ni mí. Mo gbé òrìṣà Ọ̀ṣun dání. Òrìṣà pọ̀ lónìrànràn, ṣùgbọ́n òrìṣà tí mo gbé dání òun ni òrìṣà Ọ̀ṣun. Ẹ ṣeun, ǹjẹ́ kí lẹ lè sọ fún wa nípa òrìṣà Ọ̀ṣun? Ẹ ṣé bàbá mi. Nǹkan tí mo lè sọ níwọ̀nba díẹ̀ nípa òrìṣà Ọ̀ṣun ni wípé òrìṣà Ọ̀ṣun jẹ́ aláàánú ènìyàn, wọ́n sì jẹ́ abiyamọ gidi. Ní ìgbà ayé wọn, ìyá wa jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé tí ebi bá ń pọ ọmọ èèyàn kan ní ẹ̀gbẹ́ wọn, wọ́n á fún ní oúnjẹ. Wọ́n sì jẹ́ akíkanjú tí ó máa ń di irun. Sọ pé ní ìgbà ayé wọn, ìyá wa máa ń di irun, wọ́n sì jẹ́ onísùúrù ènìyàn kó tó di pé bóyá ìyá wa wọ odò. Ẹ ṣeun ìyá wa, ẹ jọ̀ọ́ ẹ lè sọ fún wa bí ẹ ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò Ọ̀ṣun? Mo lè ṣàlàyé níwọ̀nba fún yín díẹ̀. Ṣé rí èmi tí ẹ wo nọ́ọ̀sì ni mí, ṣùgbọ́n kí n tó di nọ́ọ̀sì mo kàn ṣe télọ̀ ni mo ń ṣe tẹ́lẹ̀. Mo wá dà wípé iṣẹ́ mi kọ́ nìyẹn, màá máa já ewé já egbò ni. Èmi wò pé irú mi á máa já ewé já egbò, Ọlọ́run má jẹ́. Èmi tí mò ń ṣe télọ̀, báwo máa tún ṣe lè máa já ewé já egbò? A ní òrìṣà nílé wa ní Ìbàdàn, a ní òrìṣà Ọbàtálá, a ní òrìṣà Ọ̀ṣun, bẹ́ẹ̀ la tún ní òrìṣà ìbejì tí wọ́n ń pè ní Ẹ̀dùnjọbí. Mo wá padà lọ sílé wípé wọ́n mà ní kí máa jẹ́wé kí máa jẹ́gbò, mo ní láti máa gbàyàn lání. Mo lémi ò lè ṣe o nítorí pé àwọn àjẹ́ ló máa ń ṣerú ẹ̀. Wọ́n wá dà wípé kò rí bẹ́ẹ̀ o, òrìṣà wà ń lé wa. Nǹkan tán bá ní kí ẹlẹ́dàá rẹ mú òun ni kò máa ṣe. Mo ní màá tún máa ṣe kí máa jó kí máa jégbò, tó bá yẹ kí máa gbàyàn là kí máa tọ́jú èèyàn ni. Mo bá lọ sí nọ́ọ̀sì, mo lọ fún nọ́ọ̀sì. Ìgbà tí mo ṣe nọ́ọ̀sì lóòótọ́ ó dàbí mírèkù, èrò wa tó pọ̀, ṣùgbọ́n gbà tí èrò wa tó pọ̀, àwọn aláboyún láti máa sọ fún mi pé àwọn láìkì kí àwọn máa jẹ àṣejẹ kí ara ọmọ yẹn lè bá máa dá ṣáká. Mo ní èmi ò méwé mi mọ egbò, báwo lẹ ṣe máa ní ẹ tún fẹ́ máa jẹ àṣejẹ? Mo bá tún gba ilé lọ. Ìgbà tí mo délé, wọ́n ní tó bá jẹ ewé àti egbò inú ilé ló wà. Inú ilé ló wà bí báwo? Wọ́n ní bàbá ìyá mi nǹkan tó tà títí dọjọ́ ogbó nìyẹn. Àwọn àǹtí mi náà nǹkan tó ń tà ní ewé ọmọ ní mo mọ̀. Báwo ni màá tún ṣe mú ewé àti egbò mọ́ eléyìí máa sú mi kẹ́? Wọ́n bá ní nǹkan tí màá ṣe náà nìyẹn, gbọ́ pé nǹkan tó ń fẹ́ nìyẹn. Ká tó wí ká tó fọ̀, mo lọ ṣiṣẹ́ ní ọ̀dọ̀ arákùnrin kan ní Ìkòròdú. Mo ti lọ iṣẹ́ ìgbẹ̀bí lẹ́yìn ìgbà tí mo ṣe ti international
tí mo ṣe ti hospital tán ṣó ti yé yín ìgbà tí mo ṣe medical tí mo ṣe ti medical nígbà tí mo ṣe tán mo tún wá lọ sọ́dọ̀ ọmọkùnrin yẹn ó gbà mí bíi nurse láti máa bọ́ òun tẹ̀ delivery fún àwọn èèyàn ṣùgbọ́n màá yẹn máa ń já ewé àti egbò ó wà ní Ládégà ní Ìkòròdú wọ́n ń pè ní ògbò ni wọ́n máa ń pe bọ̀dá yẹn ibẹ̀ ni mo tún ti fi ojú sí ewé àti egbò láti máa ṣe fún aláboyún tí àwọn aláboyún mi bá ti wá sí ilé ìwọ̀n bẹ́ẹ̀ tí mo fi ojú síbẹ̀ màá máa ṣe fún wọn wọ́n sì ń bí wọ́n ń bímọ oúnjẹ wẹ́rẹ́ adúpẹ́ lọ́wọ́ Elédùmarè bó ṣe jẹ́ òun nìyẹn. ẹ ṣeun báwo ló ṣe wá jẹ́ pé òrìṣà Ọ̀ṣun gangan lẹ wá mú lọ́wọ́ gbé lọ́wọ́. ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣe mọ̀ pé oníkálukú ló máa ń ní òrìṣà tí ó bá wá láti òde ọ̀run ṣó ti yé yín òrìṣà Ọ̀ṣun ẹgbẹ́ tí wọ́n pè ní Alárágbó ó ní òrìṣà tí ó bẹ̀ mí wá láti òde ọ̀run ṣùgbọ́n torí pé kò jọ mí lójú pé a ti wá ń gbọ́ ká máa sòrìṣà kí ló ń jẹ́ bẹ́ẹ̀ èmi tí mo máa ń kírun báwo ni màá ṣe tún máa ṣe òrìṣà bá ti ní kí n máa gbẹ̀bí mo ti gbẹ̀bí èwo tún ni òrìṣà tí mo bá ti wá sùn tí mo lálàá ṣe ni màá ríra mi bí ìgbà tí mò ń fún yàn ní àgbo láàrin odò tí mò ń fún wọn ní àgbo tí wọ́n mú tó sì ń bí wẹ́rẹ́ lójú ayé gbogbo àwọn aláboyún tó wá sọ́dọ̀ mi bẹ́ẹ̀ náà ń bí wẹ́rẹ́ àgàn àwọn tó wà lábòsùn ó wá dàbí mírẹ́kù lójú mi ó wá dàbí ẹni tó yẹ pé àbẹ́mi kọ́ ni mo bẹ̀rẹ̀ kínní ìlànà èrò pọ̀ Elédùmarè dẹ̀ fún mi ṣe kódà láàrin ẹ̀ gan mo tún di eléwé ọmọ láàrin ẹ̀ débi pé tí mo bá lọ sọ́jà màá ra ewé àti egbò tó pọ̀ rẹpẹtẹ nítorí pé ó ní mo fi ṣe àgbo fáwọn olóyún mi mo fi ṣe àgbo fún wọn wọ́n mú wọn wẹ̀ a sì ń gbọ́ wẹ́rẹ́ bí ó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun ìyá wa ẹ jọ̀ọ́ ṣe mọ̀ ìlànà Ọ̀ṣun ó jẹ́ ìlànà tí èèyàn gbọ́dọ̀ mọ̀ bí wọ́n ṣe ń bọ Ọ̀ṣun bí wọ́n ṣe ń kí Ọ̀ṣun bí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ bó ṣe ń jọra wọn ẹ jọ̀ọ́ báwo lẹ ṣe wá kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀ báwo lẹ ṣe mọ̀ nípa ẹ̀. ẹ ṣé tí ẹ bá gbọ́ mi yé lẹ́ẹ̀kan mo ṣàlàyé fún yín pé ní ìdílé tiwa a ní òòṣà ńlá a sì ní ère ìbejì nítorí wọ́n máa ń bí méjì mẹ́ta ní ilé tiwa a dẹ̀ ní Ọ̀ṣun ní inú ilé tiwa kò ń ṣe pé bóyá nǹkan tí a máa ṣẹ̀ṣẹ̀ lọ máa kọ́ èmi ò kọ́ o mo bá nílé ni ṣùgbọ́n torí oge táwa máa ń ṣe tá a bá ṣe ọdún kan tá a ti wálé tá a ṣọdún tán a tún ti lọ nìyẹn o ó tún di ìgbà tí a bá fẹ́ wá wo àwọn ìyá mi àti bàbá mi lé kí n tún tó padà wá èmi ò ká kún nǹkan kankan tó jẹ́ pé ó máa di ohun àmúyangàn lénìí nítorí pé mo ní ìgbàgbọ́ pé tó ní àjẹ́ òun ló ń gbé ìṣẹ̀ṣe dání òun ló ń já ewé àti egbò nǹkan tèmi ò ṣe farasí tẹ́lẹ̀ nìyẹn kí ó tó di pé ẹlẹ́dàá ní kí n tún padà sílé wípé nǹkan tó rọ̀ mọ́ orí mi nìyẹn. ẹ ṣeun ìyá wa ẹ jọ̀ọ́ ǹjẹ́ òrìṣà Ọ̀ṣun yìí nìkan náà ni ẹ gbé lọ́wọ́ nílùú Èkó tẹ́ ẹ wà ṣé òrìṣà Ọ̀ṣun ni ẹ máa ń bọ. ẹ ṣé mò ń bọ òrìṣà Ọ̀ṣun mò ń bọ òrìṣà Alárágbó bẹ́ẹ̀ ni mo dẹ̀ ní òrìṣà Ajé lọ́dọ̀ mo ní òrìṣà Ajé lọ́dọ̀. ẹ ṣeun ẹ jọ̀ọ́ kí ẹ lè sọ fún wa nípa òrìṣà Alárágbó. nǹkan tí mo lè sọ fún nípa òrìṣà Alárágbó òrìṣà Alárágbó òun náà ló ní kórì ní ìyálóde Alárágbó wọ́n jẹ́ abiyamọ ní ìgbà ayé wọn wọ́n dẹ̀ jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ ṣó ti yé yín kò sí nǹkan tí wọ́n bá ti béèrè lọ́wọ́ ẹ̀ tí wọ́n bá ti ṣe ní ìtọ̀nà ìlànà ẹ̀ ó máa ń fún wọn nítorí pé ọmọ ẹlẹ́gbẹ́ làmọ̀ tó ní Alárágbó ṣó ti yé yín ọmọ ẹlẹ́gbẹ́ ló ní Alárágbó tí a bá sì ti ń bọ òrìṣà Alárágbó dáadáa tí a ti fún ní nǹkan tó ń jẹ ó máa ń ṣe nǹkan tí a fẹ́ fún wa ó ṣe jẹ́ nìyẹn. ẹ ṣeun ẹ jọ̀ọ́ kí lè sọ fún wa nípa òrìṣà Ajé náà. Ajé Ògúngúlùsọ onísọ̀bòjì jíwìnjíwìn ìlẹ̀kẹ̀ Ajé tó ń sọ bàbá di ọmọ tó ń sọ ẹ̀gbọ́n di àbúrò Ajé kó wá mi wálé ní ìní mo wà òrìṣà Ajé òrìṣà gidi ni òrìṣà Ajé jẹ́ òrìṣà pàtàkì
ní ìlú kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà wa yìí. Òrìṣà ajé kò ń ṣe òrìṣà kan tá a lè fi ọwọ́ rọ́ sẹ́yìn nítorí pé kò sí ìlú tí wọ́n wà láyé tí wọn ò ní bèrè ajé nítorí pé ẹ̀dá tó bá lájé lọ́wọ́ òun ló ní ohun gbogbo. Ẹ ṣeun ẹjọ fáfáwọn àwọn tó ń wò yín àwọn èèyàn máa ń wò pé báwo ni wọ́n ṣe fẹ́ mọ òrìṣà tó jẹ́ òrìṣà àti tiwọn. Ẹ ti dárúkọ alárágbó, ẹ ti dárúkọ Ọ̀ṣun àti ajé. Nínú mẹ́ta yìí kí ni ẹ lè sọ fáwọn èèyàn ìfúnra tí wọ́n lè rí tó fi máa pẹ̀ pé alárágbó ni mí o, Ọ̀ṣun ni mí o, ǹjẹ́ ó wà àbí kò sí? Ó wà o bàbá mi, ó wà tó pọ̀ dáadáa. Ṣé ẹ rí, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní òrìṣà alárágbó. Tí ẹ bá ti bí ọmọ kékeré, láti kékeré tí ẹ ti ń rí ọmọ yẹn, ọmọ mi wà tó jẹ́ pé ní ẹ̀gbẹ́ ògiri a lọ máa fi bisikíìtì súwìtì síbẹ̀. Ẹ máa rí ọmọ mi a máa dákú ṣeré. Tí wọ́n bá bi léèrè á ní òun fẹ́ kẹ́ ẹ ṣe sàárà fóun ni. Ọmọ mi a máa síìkì nítorí pé wọ́n ń bọ ẹgbẹ́ ẹ̀ fún un. Wọ́n á béèrè pé kí ló fẹ́, ó lè ní kí wọ́n ṣe ọjọ́ ìbí fóun. Oríṣiríṣi àpẹẹrẹ ló wà tí a fi máa mọ ọmọ ẹlẹ́gbẹ́. Ọmọ ẹlẹ́gbẹ́ dáa púpọ̀ tí a bá ti mọ èèwọ̀ nǹkan tí wọn ò fẹ́, tá a ti mọ ohun tí wọ́n fẹ́. Bó ṣe jẹ́ nìyẹn bàbá mi. Ẹ ṣeun ẹjọ ǹjẹ́ òrìṣà Ọ̀ṣun ẹni tó bá jẹ́ ọmọ òrìṣà Ọ̀ṣun ǹjẹ́ àpẹẹrẹ máa wà fún òun náà? Bàbá mi àpẹẹrẹ máa wà gidi. Ṣé rí òrìṣà Ọ̀ṣun òrìṣà tó dáa ni bí irú ètà wa ṣe lénìí abiyamọ ni abiyamọ bọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ Ọ̀ṣun kàárẹ̀ ìyá wẹ́dẹ́wẹ́mọ́ òrìṣà gidi ni òun lòrìṣà Ọ̀ṣun. Ìlú tí Ọ̀ṣun bá wà tí wọ́n ń bọ bí a ṣe ń bọ ẹ̀ ó máa ń rọ̀ wọ́n lọ́rùn gidi ni nítorí pé abiyamọ ni. Ekulé wọn ó máa ń bí wẹ́rẹ́, kódà àgànlé wọn ó máa ń tọwọ́ àlàbòsùn. Òrìṣà Ọ̀ṣun jẹ́ òrìṣà pàtàkì ní ilẹ̀ adúláwọ̀ tí ó jẹ́ wípé a lè má bọ́ lọ́dọọdún. Ẹ ṣe ǹjẹ́ àpẹẹrẹ wà fún ẹni tó bá jẹ́ ọmọ Ọ̀ṣun? Àpẹẹrẹ máa ń wà. Èmi omi ó máa lálàá bí kórí rẹ̀ láàrin omi kó gbé ìkòkò lọ́wọ́ kí ó wọṣọ wáìtì kí ó máa ṣeré pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà ẹ̀ ní inú omi. Òrìṣà Ọ̀ṣun wà àpẹẹrẹ débi wípé ọmọ mi rèé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe láyé yìí òjò á máa rọ̀ ni. Ṣó ti yé yín? Oríṣiríṣi àpẹẹrẹ òun ló wà tí èèyàn ó fi máa mọ̀ wípé ọmọ Ọ̀ṣun ni òun. Ẹ ṣeun ìyá wa ẹjọ tí ẹ bá fẹ́ ràn àwọn èèyàn lọ́wọ́ tó bá wá sọ́dọ̀ yín báwo ni ẹ̀yin ṣe máa ń mọ òrìṣà tó yẹ kí ẹ bẹ̀ lọ́wọ́ ẹ̀ fún wọn? Ẹ ṣé bàbá mi, ṣé ẹ rántí wípé ilẹ̀ Odùduwà la wà yìí? A lè fi ẹ̀rìndínlógún a lè fi dá wọn lóhùn, bẹ́ẹ̀ a dẹ̀ lè fi obì a lè fi dá wọn lóhùn nítorí obìnrin ló ní ẹ̀rìndínlógún láti dà. Obìnrin a sì mọ́ da obìnrin a máa da obì pẹ̀lú bí ó tiẹ̀ jẹ́ pé àwọn ẹlẹ́la ló ní obì, ṣùgbọ́n àǹfààní wà fún wa wípé a ní láti da obì láti fi béèrè nǹkan tí òrìṣà orí wọn fẹ́ gbà àti wípé kí ni òrìṣà orí wọn gangan. Ẹ ṣeun ẹjọ́ àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé? Ẹ ṣé bàbá mi níwá èsì àgàrà yóò ní dá yín. Ṣé rí àwa ọmọ Odùduwà Ọlọ́run má jẹ́ ká gbé nǹkan ta ní ká má gbé jùnù. Tí ẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ adúláwọ̀ àti ilẹ̀ òkè òkun, àwọn òyìnbó ti fẹ́ gba àṣà wa mọ́ wa lọ́wọ́ tán nítorí pé àṣà bàbá wa ò jọ wá lójú rárá. Kí ló dé tí a máa lọ mú àṣà aláṣà wá láti ibòmíràn tó jẹ́ pé yẹn gan la máa gbà ní ààyò? Tí a bá ṣe bó ṣe ń rí òrìṣà ilẹ̀ wa ó máa jẹ́ fún wa bó ṣe yẹ kó rí nítorí pé ibi tí wọ́n bí wa sí ni ọmọ Odùduwà ni wá, ìṣẹ̀ṣe làgbà bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun ìyá wa ẹ jọ̀ọ́ wá fún wa kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí àti ibi tẹ́ ń gbé àti bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Àbíyè Omítògùn. Èmi láàrin gbẹ̀dẹ̀bẹ̀ tẹ́gbẹ̀ ń dùn ẹgbẹ́ òdùn mi olóṣìàn ni mi fẹ́ kí. Èmi lálọ́kọ má lálẹ́, èmi ni tẹni bẹ́gi lójú igi aruwe dandan. Èmi ni ọmọ bíbí ìlú Ìbàdàn mọ́jàmọ́jà tí mo kó gbára wájú lẹ́rú. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, owó kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Èmi lọ máa gbọ́ sáṣámàṣá, èmi lọ máa gbọ́ yàyàmáyà, èmi lọ́mọ òṣèlú sépọ̀ tó ń bára rẹ̀ sànú. Wọ́n ní bọ́ọ̀lù òbẹ́pọ̀ ló ń yá ọmọdé lára.
èmi lọ máa ké ní gbókèrú bárọ̀dàn èmi ò bẹ́ẹ̀ nìkan jà fọ́kún gbogbo ara lé mú èmi lọ máa jẹ̀gbín karahun èmi lọ máa lọ kólóhùn kígbe ire lójú owó rí lẹ́ẹ̀kan sí ibi tí mò ń gbé ní máyà tàbá ti dé máyà àwọ̀ ọkọ̀ ẹ̀wù olóyè àsàn ni ó transformer ire lójú owó rí ire lójú gbogbo àmàmà rí. àmì àṣẹ.